mi ṣe ìpàdé àdúrà lédè Yorùbá pọ́nbélé. bá mi ṣe yàrá bá mi ṣe agbára Ọlọ́run ràn yín nípàdé yìí pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu lọ́kànjọ̀kan. Gbogbo ènìyàn tó ń wá síbẹ̀ ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run nítorí ogun tó ń ja ọmọ Oòduà kò bóyìnbó. Gbogbo tó nílò owó fún láti ṣe láti ní ìpàdé ìlọ́wọ́ Ọlọ́run kó máa fàyè rẹ̀ ká. bá mi ṣe o yàrá bá mi ṣe o olú ọ̀run bá mi ṣe o akiriṣore bá mi ṣe o àkọ́dá ayé bá mi ṣe aṣẹ̀dá ọ̀run bá mi ṣe o jọ̀wọ́ bá mi ṣe o. bá mi ṣe o Olúwa ẹni ó bá ṣe ló ráyè gbé. Ó bẹ̀bẹ̀ yàrá bá mi ṣe o. ẹ máa kú déédéé wòyí ẹ̀yin èèyàn mi nínú Olúwa, mo kí yín káàbọ̀ sí orí ètò yìí, ètò bá mi ṣe ìpàdé àdúrà ní ojúlówó èdè Yorùbá. Ètò máa ń wáyé láti ìjọ Mount Zion Christian Ministries International Freedom Arena nílùú London. Ní orúkọ mi ni olùṣọ́ àgùntàn Débọ̀ Adégòkè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rí lọ́kan òjọ̀kan èyí tó ti ń ti inú ìpàdé yìí jáde wá. Mo sì gba Ọlọ́run gbọ́ pé lónìí ìwọlẹ̀ rí kan lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ tòní torí ti ẹni. Ìgbà tí àkókò bá tó láti gbàdúrà, mo fẹ́ ká tóra ká gbàdúrà torí pé Yorùbá wí pé ogun tó ń jọmọ Oòduà kò gbé ìbò, ijó tó bá sì kani lára àdínkùkù jóni. Mo mọ̀ pé dájú pé lẹ́yìn àdúrà tòní lórúkọ Jésù ó lẹ́rìí ńlá. Tí ẹ̀rí rẹ̀ bá ti dé, tẹ̀ wá láago. Ògo ni forúkọ Olúwa. Ẹ farabalẹ̀, ẹ máa bá a ká lọ. Ìwọlẹ̀ rí kan lórúkọ Jésù. Ẹnìkan lábẹ́ ohùn mi, ó lè máa rò pé orísun ibi tó ti ń rí gbẹ, ṣùgbọ́n mo níròyìn ayọ̀ fún ọ, ìyà ò ní jẹ ọ́. Mo ní lórúkọ Jésù, ìyà ò ní jẹ ọ́. Ọlọ́run tó wà lórí ìtẹ́ tí omi yìí ṣe fẹ́ gbẹ, ó ní better plan. Ìdí ni ìta gbọ́dọ̀ máa tó nínú ohun gbogbo ká máa dúpẹ́. Má ṣàròyé. Ọlọ́run ló ní kí Èlíjà kó lọ síbi adágún odò Brook Cherith. Ó ní yóò máa mú mi, òun ó pàṣẹ fún àwọn ẹyẹ wò láti máa tọ́jú rẹ̀. Wọ́n sì ń gbóúnjẹ fún láàárọ̀ àti lọ́sàn-án. Ṣùgbọ́n Bíbélì sọ pé ní ọjọ́ kan omi gbẹ. Ó ní ìdí tọ́lọ́run fi lè fààyè gba omi kó gbẹ. Olúwa ṣe bí wọ́n ló pèsè iṣẹ́ yìí fún mi. Yes! Wá ìtọ́ta ṣe fẹ́ gbà lọ́ mi, ó lè nídìí. Yé complain fún Ọlọ́run. Ọlọ́run wa ń sọ fún Èlíjà, ó ní dìde lọ sí Sáréfátì. Ó ní mo ti pàṣẹ fún opó kan láti máa tọ́jú rẹ̀ níbẹ̀. Hallelujah. Àwọn kan bẹ tí Ọlọ́run ti pàṣẹ fún láti máa tọ́jú rẹ̀. And such people, they go out of their way to take care of you. It's not convenient for them, but God has commanded them. Gbogbo àwọn tọ́lọ́run pàṣẹ fún láti tọ́jú rẹ̀ láti òní lọ lórúkọ Jésù kó máa wá orí. Ó ṣàmì dáadáa. Wọ́n lórúkọ Jésù kó máa wá orí. Sọ testimony mi fún wa rí. Màmá kan ló bá mi ní Ìbàdàn ní pastor. Mo fẹ́ kẹ́ ẹ rí mi nílé. Ok. Nígbà náà ní Nàìjíríà, wọ́n máa ń pè mí ní pastor àwọn arúgbó. Àwọn àgbàlagbà, they come to me. Màmá yìí retired civil servant ní màmá. Mo bá lọ bá wọn nílé. Màmá ní pastor, Ọlọ́run ní kí n fún yín ní kíní yìí. No, before then, wọ́n wá bá mi, wọ́n ní kí lẹ fẹ́ pastor. Ọlọ́run ní kí n wá béèrè pé kí lẹ fẹ́. Mo ní bàbá, màmá, mo fẹ́ kọ́. I need a very solid car. Torí pé àti máa gbá ọmọ mi lọ sí school, ó jẹ́ challenge. Okay, pastor tó bá di Wednesday, ẹ rí mi nílé. Wednesday, mo gbàdúrà kí Wednesday dé o. And the Wednesday came, and I got to Mama. Mama gave me a very lean envelope. Mama ní ẹ má já o until tẹ́ bá dé ọ́fíìsì yín pastor. Mo ní mo gbọ́. When I opened the envelope, an amount I've never received in my life. Ló wà nínú check. Enough to buy me a solid car. Mo wá ra car, mo wá gbé lọ sílé màmá. Mo ní màmá, owó tẹ́ fún mi ohun tó rà ní. Ẹ mọ ohun tí màmá sọ. Màmá ní no wonder. Ọlọ́run ò jẹ́ ń sùn. Ọlọ́run ò jẹ́ ń sùn.
torí pé ọlọ́run ti pa á láṣẹ fún wọn ni gbogbo àwọn tọ́lọ́run ṣètò ìrànlọ́wọ́ rẹ sí lọ́wọ́ láti ìṣẹ́jú ìlọ lórúkọ Jésù títí wọ́n fi ṣe ọ́ lóore kó má ṣe ní ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù bẹ́ẹ̀ ni kò rí ohun tọ́lọ́run ṣètò pé kó fi ràn ọ́ lọ́wọ́ ó yá kó máa wá sí ìmúṣẹ kọ́fìrè náà wá orí kọ́fìrè náà wá orí kọ́fìrè náà wá orí ṣàmì dáadáa. kì í ṣe physical thing nìkan tọ́lọ́run bá ṣètò pé ẹni tó ń tìrìtì fáìlì ẹ gbọ́dọ̀ approve ẹ tó bá ti command wọn ohun tó sọ fún Elijah ni pé mo ti pàṣẹ fún opó kan bẹ́ẹ̀ àṣẹ láti ọ̀run ni gba àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ tó ń petí ikún lónìí Olúwa kó pàṣẹ fún wọn kó ràn ọ́ lọ́wọ́ ṣàmì dáadáa. Absalomu lé Dáfídì kúrò lórí ìtẹ́ Dáfídì wá ń sá kiri nínú aginjù 2 Samuel 17 gbọ́ mi àwa tá a bá gba àdúrà yìí dáadáa a nílò àti máa bẹ́ẹ̀gì mọ́ àwa sọ̀rọ̀ àwa di nuisance àwọn èèyàn wá fẹ́ gbé phone call wa mọ́ fúnra àwọn ló yẹ kí wọ́n máa wá wa ni yes adẹ̀ ń gbé ọ̀pá fóònù kí ló dé ó fẹ́ fún báyìí fún ọ ni ok igbó ló máa wà nílé bó ṣe ẹ̀ kó jẹ́ Dáfídì ń sá lọ orí ìrìn ló wà orí kó máa sá lọ ló wà jẹ́ kàkà 2 Samuel chapter 17 hallelujah mo ní hallelujah verses 27 to 25 ọ̀rọ̀ rẹ̀ yí padà sí rere láti òní lọ àwọn ẹni rere táyé rẹ̀ nílò Olúwa mú ọ wọnú ayé rẹ̀ ṣe ti débẹ̀ verses 27 to 29 2 Samuel 17 yes. ó sì ṣe nígbà tí Dáfídì sì wà ní Mahanamu ṣóbì ọmọ Nahaṣi ti Rábà ti àwọn ọmọ Amónì àti Mákírì ọmọ Amieli ti Lódebárì àti Báṣíláì ará Gileadi ti Rogelemu mú àkéte. bóyá bá mú tó bá ka èdè òyìnbó lọ́wọ́ ó lè máa pé kí ló ń jà kété bed wọ́n mú bed yes kí ló tún mú. mú àkéte àti ago àti ohun èlò amọ̀ àti àlìkámà àti ọkà àti ìyẹ̀fun àti àgbàdo dídín àti ẹ̀wà àti èrè àti ẹ̀wà dídín àti oyin àti òrí àmọ́ àti àgùntàn àti wàràkàṣì màálù wọ́n mú wá fún Dáfídì àti fún àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ láti jẹ. wọ́n gbé bẹ́ẹ̀dì wá pé ọba ló dẹni tó ń sá kiri yìí bó ni ó máa sùn sí Dáfídì ò mọ̀ wọ́n rí ṣùgbọ́n wọ́n gbọ́ pé Dáfídì wà nù wàhálà wọ́n mú gbogbo àwọn nǹkan wọ̀nyí wá bá kí ló wọ́n wá wí fún un nítorí tí wọ́n wí pé ebi ń pa àwọn ènìyàn àwọn náà rò bẹ́ẹ̀ pé ebi ó ti máa pa lágbájá báyìí lágbájá ṣé ò máa struggle pẹ̀lú mortgage ẹ̀ báyìí lágbájá ṣé ò máa struggle pẹ̀lú school fees àwọn ọmọ ẹ̀ báyìí hallelujah pé ebi ń pa wọ́n ó sì rẹ̀ wọ́n òǹgbẹ́ sì ń gbé wọn lé aginjù èmi ò máa ginjù tó ta tì ọ́ sí ṣùgbọ́n láti òní lọ Olúwa ó ti àwọn olùrànlọ́wọ́ sínú ayé rẹ̀ ṣàmì dáadáa ṣàmì bí ẹni tó gbàgbọ́ hallelujah mi ò lè parí iṣẹ́ ìránṣẹ́ yìí ó pọ̀ jẹ́ ń dárúkọ kan sí kárí yòókù tọjọ́ mi hallelujah finally àwọn abánigbẹ́rù àwọn tó ń bá ní gbé àgbélébù ẹni torí pé ní ìkóríta kan wà tó jẹ́ pé àgbélébù tiẹ̀ ni is your personal cross àwọn èèyàn ó máa wọ̀ pé well you are the owner of the cross carry it adéwòbí tó máa tó àwòbí tó bá yàrá dé àwọn abánigbẹ́rù àwọn abánigbé àgbélébù the Bible òyìnbó pè wọ́n ní the cross bearer hallelujah àwọn tó ń bá ní gbé bùkátà ẹni bíbélì sọ pé Jésù lílò ẹni tí ó bá gbé àgbélébù torí pé wọ́n ti na Jésù ó ti rẹ̀ wọ́n di àgbélébù rẹ̀ rú ìkọ́nìtà kan náà wà
nítorí ohun tá a ti là kọjá àárẹ̀ ti mú wa a lè dá ẹrù náà gbé mọ́. Luke 23 verses 26 to 27 kí ló ṣẹlẹ̀? Lórúkọ Jésù Kristi kí ẹrù náà tó gba ẹ̀mí lọ́rùn rẹ̀, kí ẹrù tó rù kó tó pa àwọn abẹ́nigbẹ́rù, lórúkọ Jésù kan yọjú sínú ayé rẹ̀ láti òní lọ. Ṣàmì dáadáa, mo ní kó ṣàmì bí ẹni tó gbàgbọ́. Hallelujah. Gbọ́ mi, a ti ná Jésù láìmọye pàṣán, wọ́n ó ti rẹ̀ ìrìn àjò sí Gọ́gọ́tà sì tún jìnnà. Èmi ò mọ bí ìrìn àjò tó ń lọ, ṣùgbọ́n o ti gbé àgbélébù, o ti rẹ̀ ọ́. Ó ti rẹ̀ ọ́. Àgbélébù àwọn ọmọ, àgbélébù nínú òwò, àgbélébù nínú ìgbéyàwó, ó ti rẹ̀ ọ́. Ṣùgbọ́n lónìí, àwọn abánigbẹ́rù, àwọn abánigbé àgbélébù ẹni, lórúkọ Jésù Olúwa kó rán wọn sínú ayé rẹ. Hallelujah. Mo ní hallelujah. Ẹ bá mi ka ìwé Luke orí 23 ẹsẹ̀ 19 sí 17. Luke 23 verses 26-27. Bí wọ́n sì ti ń fà á lọ, wọ́n mú ọkùnrin kan, Símónì ará Kírénì, tí ó ń ti ìgbèríko bọ̀. Òun ni wọ́n sì gbé àgbélébù náà lé kí ó máa rù bọ̀ tẹ̀lé Jésù. Hallelujah. Kó máa rù bọ̀. Wọ́n mú. Torí pé Jésù ò lè dá àgbélébù irú mọ́ fúnra ẹ̀. Àwa kan náà ń bẹ, ẹrù yìí ti wúwo lórí wa. A ò lè dá a rù mọ́. Ṣùgbọ́n lónìí, àwọn abánigbẹ́rù, àwọn abánigbébùkátà, lórúkọ Jésù Olúwa ó rán wọn sínú ayé wa. Ṣàmì dáadáa. Gbọ́ mi, arábìnrin kan, má rò pé àwọn abánigbébùkátà, àwọn tí ó gbé bùkátà tó ń sọ pé ó yá mo tó ní tó fẹ́ fi exchange. No. I told a lady the other day, assuming you are a man and you don't have something to sell. Hallelujah. If that thing is for sale or for sale. Ma o pe no. Mo nílò àwọn nkulu. Àwọn tí ó bá no. Àwọn tí ò ní ọ lára. Tí ò ní, yes, mommy wa sọ lẹ́ẹ̀kan, without any collateral. Àwọn tí ó bá gbé bùkátà láì mọ ọdáṣẹ́, tí ó bá gbé ẹrù, lórúkọ Jésù Olúwa ó rán wọn sínú ayé rẹ̀. Ṣàmì dáadáa, ṣàmì bí ẹni tó gbàgbọ́. Arábìnrin kan ìlú yìí ló wà, mo wà ní Nàìjíríà ní pastor. January 1 that year, God just told me now that I should be paying your children's school fees until further notice. And táwọn bọ́bá ti ń wọlé, the first week of resumption, ni ó ti send owó. Hallelujah. Èmi wà ní Nàìjíríà, òun wà ní London. Pé Ọlọ́run bá mi sọ̀rọ̀ báyìí, àwọn abánigbé ẹrù. That was the year I pledged all my salary for the building of the church. Mo ń pledge ìtàn ní Sátánì sọ pé ó san school fees àwọn ọmọ, ó bọ́yàwó. Ṣùgbọ́n ilé ẹjọ́ náà ò ṣú. Hallelujah. Tí Ọlọ́run fi gbé àwọn abánigbẹ́rù dìde, jẹ́ ká dìde ká gbàdúrà. Lórúkọ Jésù Kristi, àwọn ẹni rere táyé rẹ nílò, Olúwa ó rán wọn sínú ayé rẹ. Àwọn táyé ò gbà mí láti sọ, òun ni àwọn abánijagun. Àwọn kí ni mo pè é? Àwọn tó jẹ́ pé ogun ayé rẹ, they will take it upon themselves. Pé ogun tó dojúkọ, ó dojúkọ àwa náà. Àwọn tí mi ò tún láyé àti sọ ni àwọn aláṣírí ẹni. Àwọn tó jẹ́ pé ó lè fọ̀rọ̀ lọ láì bẹ̀rù. Hallelujah. Tó jẹ́ pé níjọ́ ọjà bá dé, wọn ò ní tó àṣírí síta, wọn ò ní fi bú ọ. Maria, áńgẹ́lì fún lóyún. Maria wá ń wò pé Bíbélì sọ pé ó sì tó ọ̀rọ̀ yìí sínú ọkàn rẹ̀. Ta ló lè bá mi gbọ́? Sísá Bùnmi. Kí omidan sọ pé wẹ́ olóyún o. Ta ló fún ọ lóyún? Áńgẹ́lì wo? Ọ̀rẹ́, èèyàn mélòó láńgẹ́? Má jẹ́ wọ́n bọ́ gbọ́ o. Jẹ́wọ́. Áńgẹ́lì wo? Bíbélì sọ pé ó tó ọ̀rọ̀ yìí sínú ara rẹ̀. Ta ní bá ní gbọ́rú ẹ̀? Ṣùgbọ́n ìbátan rẹ̀ Elizabeth, òun náà gbarú ìyanu bẹ́ẹ̀. Ó ti kọjá ìgbà rẹ̀.
torí áńgẹ́lì ti sọ fún Maria pé ìbátan rẹ̀ Elizabeth oṣù kẹfà rèé tẹ́ńtà ń pè ní àgàn tó ti dolóyún. Bíbélì wa sọ pé Maria wá gbéra ó wá tọ̀ Elizabeth lọ, kò tí ì débẹ̀ tẹ́mi mọ́ fi ṣòfófó pé oyún ń bẹ nínú Maria. Elizabeth wa sọ pé ta lolúwa, ta ni ìyá olúwa mi láti wá kí mi, bó mo ṣe gbóhùn rẹ̀ ọmọ tó wà nínú mi yọ̀ fún ayọ̀. Wọ́n sọ̀rọ̀ lẹ́yìn náà ni Maria ṣe wá sọ pé ọkàn mi yọ̀ fún olúwa, torí pé kíni ó rẹ́ni tú ọkàn rẹ̀ sí, ó ti bọ́ tú wọ pé ta ni bá ní gbọ́. Àwọn aláṣírí ẹ̀dá bẹ́ẹ̀ wá, they won't blame you, they won't report you, they believe that what God told you, what God has done is true. Torí pé ìkórìtà kan wà tá a bá dé, àwọn èèyàn ó wò pé ta ni mo lè sọ fún tí ó gbà mí gbọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa mú wọn wọnú ayé rẹ̀. My God, jẹ́ ká gbàdúrà. Bámiṣe ìpàdé àdúrà lédè Yorùbá pọ̀nbélé tó máa ń wáyé ní sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù láago 9 sí 10 láàárọ̀ kùtùkùtù. Agbára Ọlọ́run rìn nínú ìpàdé yìí pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu lọ́kànjọ̀kan. Gbogbo ènìyàn tó ń wá síbẹ̀ ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run nítorí ogun tó ń ja ọmọ Oòduà kò bóyìnbó. Ẹ tara ṣàṣà kẹ́ wá sí ìpàdé àdúrà tó lágbára yìí. Orin ìyìn àti ògo ẹ̀mí tó rinlẹ̀, àdúrà tí ó borí ogun kógun tó bá dojúkọ àti ìjìnlẹ̀ ìṣítí ọ̀rọ̀ láti orí ìtẹ́ ẹ̀mí mímọ́ ní èdè Yorùbá. Wá kí àjọ darapọ̀ pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ó wá sí gbàgede àdúrà yìí káàkiri àgbáyé láti gbóhùn àdúrà àti ìyìn sókè sí Olúwa wa. Gbogbo òkè ìṣòro rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀. Ó dá mi lójú agbára Ọlọ́run yóò bùyọ nínú ayé rẹ. Ẹni àmì òróró Pásítọ̀ Débọ̀ Adégòkè ni yóò máa darí ètò. Fọwọ́n tuntun gbogbo ipá àti agbára, gbogbo agbára mídíánì. Àdúrà Bámiṣe ní Mount Zion Christian Ministries International, Freedom Arena, number 2, North Road off White Hart Road, Plumstead, London, SE 181DG. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lọ sí wẹ́bsáìtì wa www.freedomarena.org.uk tàbí kí ẹ kọ̀wé sí wa ní info@freedomarena.org.uk. Lẹ́ẹ̀kan sí, Sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù ni àdúrà Bámiṣe yóò máa wáyé láago 9 sí 11 láàárọ̀. Ìgbà náà la máa pariwo sóluwa wa tí wọ́n yóò sì máa gbọ́ àdúrà wa. Bámiṣe wá kí o sì rí ìyè Jésù. Fẹ́ kó sọ fún Ọlọ́run ní tí o Sister Florence kò rántí send the application, wọ́n dáṣẹ́ dúró dé kò qualify, wọ́n ló qualify, kò tí yẹ ká fún ọ́nṣẹ́, sọ pé àwa là ń sponsor ẹ̀. It can only be God. Gbogbo àwọn tó ń handle application mi, gbogbo àwọn tí ọ̀rọ̀ mi wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́, Olúwa pàṣẹ fún wọn kó ṣe mí lóore, kó approve ẹ̀. Ó yá porúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, gbogbo àwọn tó ń handle ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn tó ń handle application mi táyà mi tàwọn ọmọ mi, gbogbo àwọn tí ọ̀rọ̀ wa wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́, Olúwa pàṣẹ fún wọn, pàṣẹ fún wọn kó approve application wa, kó ṣe wá lóore lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ má bínú, àkókò wa ti lọ. Sọ fún Ọlọ́run, Olúwa, mi ò lè dá ogun ayé mi jà, rán àwọn abánijagun sínú ayé mi kọ́rọ̀ mi tó yíwọ́. Orúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, ayakaraboko tandreboko shandaya baba, repoko sandara baba baba. Mi ò lè dá ogun ayé mi jà, àwọn abánijagun rán wọn sínú ayé mi kọ́rọ̀ mi tó yíwọ́. Rán wọn sínú ayé aya mi, rán ayé àwọn ọmọ mi, inú ẹbí wa, inú iṣẹ́ ìránṣẹ́ wa, kọ́rọ̀ wa tó yíwọ́. Olúwa rán wọn sí wa. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ó tún àdúrà yìí gbà. Jagunjagun ni Dáfídì. Àkókò tó ní fún mi láti tú, kò sógun tó borí rẹ̀. Ṣùgbọ́n bí sọ pé ó rẹ Dáfídì ní ojú ogun lọ́jọ́ kan, ó rẹ̀, kò sẹ́ni tí ò kì í rẹ̀. Ọ̀tá wa mú ọkọ̀ láti gún mọ́lẹ̀ níbi tó gbé ń sùn sí, ṣùgbọ́n ọ̀kan lára àwọn jagunjagun Dáfídì wà nítòsí. Kó tó parada, ó ti pa ọ̀tá. Wọ́n wá ń sọ fún Dáfídì pé you are worth more than 1,000 Israelites. Má wá sójú ogun mọ́, kí iná ògo Israeli má bàa kú. Iná ògo ayé rẹ̀ ò ní kú.
kí iná ògo ayé rẹ tó kú, Olúwa ó rán àwọn abánijagun sínú ayé rẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kó rí. Gbàdúrà, Olúwa iná ògo mi ò gbọ́dọ̀ kú, iná ògo ìgbéyàwó mi, iṣẹ́ ìránṣẹ́ mi, ìrìn àjò mi, ìgbé ògo àwọn ọmọ mi ò gbọ́dọ̀ kú. Rán àwọn abánijagun sínú ayé wa lónìí. Ó yá korúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára o, iná ògo mi ò gbọ́dọ̀ kú. Rẹ́pàkà ṣàǹdàyà bàbá, iná ògo aya mi, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ kú. Nínú ẹbí wa, nínú ìjọsìn, iná ògo wa ò gbọ́dọ̀ kú. Rán àwọn abánijagun sínú ayé wa. Yes Lord. Ọ̀tá ò gbọ́dọ̀ borí wa, ọ̀rọ̀ wa ò gbọ́dọ̀ yíwọ́, ọ̀rọ̀ wa ò gbọ́dọ̀ yíwọ́. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Second to the last méjì ló kù. Àwọn abánigbẹ́rù, àwọn abánigbẹ́rù tí ó bá mi gbé bùkátà mi àti àgbélébùú mi, Olúwa rán wọn sínú ayé mi láti òní lọ. Ó yá porúkọ Jésù gbàdúrà. Ìbá jẹ́ àfẹ́sọ́nà ló ń fẹ́, ìbá jẹ́ aya rere ló ń fẹ́, òun náà ìbá jẹ́ ẹnikẹ́ni, Ọlọ́run alágbára, àwọn tí ó bá mi gbé ẹrù mi, tí ó bá mi gbé, tí ó bá èmi àtaya àtàwọn ọmọ mi àtẹ̀bí wa gbé ẹrù wa. Àwọn èèyàn 4 ló gbé ọkùnrin alárùn ẹ̀gbà déwájú Jésù. Ọlọ́run alágbára, àwọn abánigbẹ́rù, àwọn tí ó bá mi gbé bùkátà àti àgbélébùú mi, àwọn tí ò ní yọ mi sílẹ̀, tí ò ní dà mí nígbà ìṣòro, Ọlọ́run alágbára rán wọn sínú ayé mi lónìí. Yes Lord. Fòpin sí àdágbé àdásọ, fòpin sí àdágbé àdásọ. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Mo nílò àwọn tí ó bá mi gbé àgbélébùú tèmi, tó bá lè bá Jésù gbé àgbélébùú tiẹ̀. Olúwa, àwọn tí ó bá èmi àtaya mi àtàwọn ọmọ mi nínú ẹbí wa, nínú ìjọ, ìgbé àgbélébùú, Olúwa rán wọn sínú ayé wa. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Now to zero it in, Jésù Kristi òun lẹni rere tí ò lè kọni sílẹ̀ ní ìkóríta yòówù. Ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tá a sì dé ẹrù ilé lórí, ó lè mi ó fi ìsinmi fún ọkàn yín. Ó gbàdúrà. Jésù Olúwa, ìwọ la bá ní gbẹ́rù. Ọ̀rọ̀ yìí, ó dárúkọ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí wúwo jù mí lọ. Fagbára tó fi ń jẹ́ Ọlọ́run fi yanjú ẹ̀ kọ́dún yìí tó parí. Ó yá porúkọ Jésù bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù Olúwa, ìwọ la bá ní gbẹ́rù. Ọ̀rọ̀ àti lọ́kọ àti láyà yìí, ọ̀rọ̀ àti bímọ yìí wúwo jù mí lọ. Yes Lord. Ọ̀rọ̀ tó diagnose lọ́sítítù ó wúwo jù mí lọ. Yes Lord. Ọ̀rọ̀ application mi nílé ńlá wúwo jù mí lọ. Olúwa, fagbára tó fi ń jẹ́ Ọlọ́run yanjú ẹ̀ kọ́dún yìí tó parí. Ọ̀rọ̀ àìríṣe yìí wúwo jù mí lọ. Ọ̀rọ̀ gbèsè yìí wúwo jù mí lọ. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, Olúwa fi yanjú ẹ̀, fi yanjú ẹ̀, fi yanjú ẹ̀ kọ́dún yìí tó parí. Fi yanjú ẹ̀, fi yanjú ẹ̀. Ó ṣé Ọlọ́run ìyanu. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Mo máa kí wa káàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà tí ìpàdé tòní gbà rìn. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé o ti gbàdúrà. Lórúkọ Jésù ó rí èrè àdúrà jẹ. Má kàn máa gbàdúrà lórí ètò móhùnmáwòrán yìí. Ó ṣe darapọ̀ mọ́ wa nínú ìjọ wa ní Freedom Arena ní Plumstead. Ẹ̀ẹ̀mejì ní ìpàdé bámiṣe máa ń wáyé ní oṣù, ní sátidé kejì àti sátidé kẹrin láàrin aago 9 sí aago 11 òwúrọ̀. Bẹ́ẹ̀ náà ni bámiṣe sì tún máa ń yé nínú ìjọ wa ẹ̀ka ìjọ wa tó wà ní Manchester. Àdírẹ́sì àti àkókò rẹ̀ ó wà lórí móhùnmáwòrán. A tún ṣe ìpàdé òru àtúnṣe, ìṣọ́ òru ni ní gbogbo jímọ̀ àkọ́kọ́ ní oṣù láàrin aago 8 alẹ́ sí aago 1 òru. Darapọ̀ mọ́ wa nú àwọn ìpàdé yìí. Lórúkọ Jésù ó rí tiẹ̀ ṣe. Bó ẹ̀rí bá ti dé, tẹ̀ wá láago. Jẹ́ ká pín ẹ̀rí rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run. God bless you. Akiriṣore bá mi ṣe o, àkọ́dá ayé bá mi ṣe, àṣẹ̀dá ọ̀run bá mi ṣe o.